Praise the Lord. Mo dupe lowo Olorun alaye. Agbada ti mo wo emi o wa fi show mo wa fi yira nule waju Oluwa ni. Mo wa fi ni waju Jesu oba awon oba. Olorun tun je mi ni ma se beru. Ejo ba mi fun okunrin yin ni mic kan sa. Olorun awon Olorun. Oba ti o yipo pada. Olorun tun toju wa lori oke. Gbogbo eniye ba mi so pe eku itoju wa. Eku itoju wa. Kwaya. E toju o. E ma ku itoju wa. Fun ore ti a o sanwo fun tem se lori oke yi. Eku itoju wa. Eku itoju o. E ma ku itoju wa. Mo dupe lowo Olorun alaye. Mo dupe lowo Oluwa mi. Baba e pe fun wa loruko Jesu. Oluwa mi, Olorun mi o ni fi yin sile nta. Mo dupe lowo aya Oluwa mi nitori wipe ona ope po ti eniyan o le soto. Olorun to nse ise iyanu to ju ogbon ori eniyan lo. Olorun to ngbe ogo eniyan jade nigba ti eniyan o lero. Olorun to mu niyan to pelu eni rere. Mo dupe lowo yin sa. Ipe yin o ni doku. E o ma tesiwaju loruko Jesu. Mo dupe fun ore ofe ati ife ati baba ati gbogbo ite n fun mi loruko Jesu. E o ma tesiwaju. Iwa laye Olorun lo dara ju ko ni fi yin le ni seju kan. Eku itoju wa. Ajeraye e ma ku itoju wa. Eku itoju wa. Fun alaboyun to n bi were lori oke yi. Eku itoju wa. Akan to wa laboso baba mi. Eku itoju wa. Eru tabi amo ki tu won o pe ka wa mo le o. Eku itoju wa. A orogun accident lori oke yi. Eku itoju wa. Eku itoju o Jesu. E ma ku itoju wa. Fun abo alafia ti e un pa wa mo lojojumo. Eku itoju wa. Fun dida city e nda won ma wewe inu ijo yi si. Eku itoju wa. E un pa laboyun mo o adupe Olorun. Eku itoju wa. Mo tu dupe lowo awon grandma ati grandpa. Olorun Olodumare ko ni fi yin le mo. Mo mo dupe yen loto loto ni gbogbo igba. Olorun ti o je ko sese fun yin lati se oyin owoli mi. Ibo ni iru ayan mo mi ba wa lene. Ni tadua mo gori oke gan. Mo gori oke mo gbadua subon odun kan lo ma lo bayi ti mo denu ojo yi. Aye mi si bere si ni ye pada. Olorun o ni je ki olore wa oku. Opolopo to rin kaaki leni olore won lo sonu. Mo dupe lowo grandma Olorun to fun won ni okun na. Tori boya ba ti pada sabule ngba ti o ba si ibi kan le yo sa ba goke bi Oluwa ba se ko be ni ko se ye pada. Ah eku itoju wa. Ajeraje o eku itoju wa. Oba to sanu omode lori oke yi. Eku itoju wa. Oba to sanu agbalagba lori oke yi. Eku itoju wa. Oba to da wa si o baba ese. Eku itoju wa. Mo dupe lowo baba Oluwa mi. Olorun to ran yin lowo Olorun ti o je ke dogule ni. Mo dupe lowo awon grandma ati grandpa to wa lati Saki. Mo dupe lowo aya Oluwa mi. Nitori wipe Oluwa mi ma n dupe kan lori iyawo won. Olorun Olodumare ko ni je ki omo te bi abore yin abi kan ko si iyawo fe. Eni to ba si iyawo fe o dabi oyun ninu egungun ni. Mo ni awon iranse Olorun ti ipe ti baje nitori pe won si iyawo fe. Mo dupe lowo iyawo ti Olorun fun Oluwa mi. Mo dupe lowo iyawo Oluwa mi. Mo dupe fun lowo omo mi won ti won wa ba wa sajodun na. Nitori wipe ayanmo mi ko rare nigba ti mo ba won pade. Ah eku itoju o Jesu. E ma ku itoju wa. Adupe lori oke yi o alagbara. Eku itoju wa.
Oma kaka osanu lori okeyi Eku isojuwa Ayela ye akoru koyiga Eku isojuwa Enikani odoku lori okeyi Eku isojuwa Ayela ye enyila pega babami Eku isojuwa Eku ipoju o Jesu Eku isojuwa Oruko nla kan ni yo Oruko nla kan ni yo Oruko nla kan ni yo Atu fun mi loruko kan pe loruko Jesu Christi ki gbogbo gbogbo ma wole o Aha ko ma jewo pe Jesu Christi loluwa gbogbo so nbe loke ni sala ile ma fori ibale foluwa o la pala to sole ayero Ohun lo Olorun apegbare Ohun la dagba mata pa rupo ojo baba mi agbalagba tun be laju le o Olorun to se mi ma se beru atori alaisun o se mo soru koraga Ah feri baji afiba fo ba mimo Baji ya baji afiba fo Olorun bi oba to se un gugu fun mi Mo dele mi o mo fi ba fo Olorun bi oba to ni kokoro ojo lowo o Olorun to tele bi eni teni Ajera aye to tele bi eni taso Ake kaka koloro ugo Oni boloro ba gba ki loloro yo se Oba to mu kete kete bala mu soro bi eniyan Mo wa so pe o E ku le se o Du ba le lo E ko si A ku lo se yi oluwa Agbara mi ko o ba Okay, you're a good job.
gbogbo atani tight
mi ayo ko Olorun mo je soko Idule mi ayo ni mo fe Olorun mo je soko Thank you.
Thank you.